sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Nínú èyí tí a gbé yẹ̀wò kẹ́yìn, a wo a àti b. Fún a rí àga, a rí ajá, a rí àdá. Tí a bá gbìyànjú, a máa rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èyí tí a lè bẹ̀rẹ̀ rẹ̀. A wo b. Lábẹ́ èyí tí mo sọ fún wa, a rí bàtà, a rí bọ́ọ̀lù. Lónìí, a fẹ́ wo d, e àti ẹ. D dùrù, d dòdò, dòdò. D díngí, díngí. E ekòló, ekòló. E ewé, ewé. E egungun, egungun. Ẹ ẹja, ẹja. Ẹ ẹ̀wù, ẹ̀wù. Ẹ ẹyẹ, ẹyẹ. Àwọn ọ̀rọ̀ mìíràn wà tí àwọn alifábẹ́ẹ̀tì náà lè bẹ̀rẹ̀ wọn, ṣùgbọ́n èyí tí mo máa fi kọ́ wa ní yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí òun ni ìwọ̀nyí. Iṣẹ́ àṣetiléwá fún gbogbo ẹ̀yin tí ẹ máa láǹfààní láti wo fọ́nrán yìí ni pé ẹ kọ èdè Gẹ̀ẹ́sì fún ìkọ̀kan àwọn nǹkan tí a kọ yìí. Ẹ ṣeun.